abẹ́ẹ̀dì. Ẹ kojú ọmọ orúkọ tí mà. Orúkọ mi ni Sayọ̀ Dàpọ̀. Ọmọ tí wọ́n ṣe ètò ìsìnkú ẹ̀ lé ní ló ṣe ti ẹ̀ mọ́ bó lè jẹ́ sí ṣe aládùúgbò bílẹ̀ yìí. Ọmọ dáadáa ni o, kọ́lọ́run tẹ̀sán tó. Ọmọ dáadáa ni o. Olórin lèmi mọ̀ sí, kò dẹ̀ ń yájú sábàlagbà, kò múyàn, kò ṣe kankan. Àdúgbò ilẹ̀ yìí náà ń gbé ni. Èmi sì ẹ̀ mọ́ dáadáa. Láti kékeré. Ìyàtọ̀ fàpọ̀sù. Àjọ wà lákọrin ni, àwa là tírèèni ẹ̀ lákọrin. Ọmọ tó sharp láti kékeré ni, tó dẹ̀ ní respect, tó bọ̀wọ̀ fún àgbàlagbà. Ọlọ́run Elédùmarè kó bá mi fi ọ̀run kí Àdùkẹ́. Ikú ẹ̀dùn wá gan o. Ṣọ́ọ̀ṣì tó ti dìde di asọ́fà pọ̀ sí ni láyọ̀rìn dé ń bẹ̀ yẹn. Akínkínlábí Olúyẹmí òun ni pásítọ̀ wa. Àwọn náà ti lọ sí iwájú ìtẹ́ Ọlọ́run ní last year. Tí òkan náà bá fọ̀rọ̀ kẹ́ pásítọ̀ wa yẹn náà. Bẹ̀tẹ̀ Àdùkẹ́ yìí kú ẹ̀dùn wá gan o. Kò sí nǹkan tá a lè ṣe sí. Ọmọ tó dáa ni. Nígbàgbọ́ pé àwọn àbúrò tó fi sílẹ̀ àti Ọlọ́run bá wa dá àbúrò ẹ̀ sí àtàwọn ẹ̀gbọ́n ẹ̀. Gbogbo tí ò rí lò Àbúrò ẹ̀ lò ó. Àwọn ẹ̀gbọ́n ẹ̀ náà dẹ̀ ṣe èèyàn ọ́ tíráyè fún un. Àwọn eléré, àwọn ẹbí, àwọn ọ̀rẹ́, Ẹ̀gbọ́n ẹ̀ ṣe àwọn èèyàn. òṣìṣẹ́ káńsì ni wọ́n ti dé Ṣé gan? Ọmọ dáadáa là ń ṣùgbẹ́ o.